Ọlọ́run wá ènìyàn tí kì í lẹ́ni kò tó mú ni rárá rárá. Abẹ́ orí wọn ó ṣe fáláyé gbàgbọ́. Abẹ́ orí wọn ó pọ̀ wọn lójú. Gbẹ́kẹ̀lé ayé gbàgbé Ọlọ́run ó ṣe tí kì í lẹ́ni. Agbọ́kànláyé ẹ bá rọra, agbójúlólúwa ni ó lè jogún òfo. Bẹ́ẹ̀ lórí agbọ́kànláyé. Lóhùn rere fún mi. Èṣù ọ̀tá ire ni ẹ̀dá ayé agbọ́kànlá Ọlọ́run. Òun ló lè kọ̀yà fún ni. Ọlọ́run ni ẹ jẹ́ àgbò. Ọlọ́run ló dá wa ló mọ̀ wá. Àtúwá dáyé tán. Sáré sáré lè sá fógún ọdún ó máa ṣe. Kò rí wọn. Àwọn ni bí ẹni pé kò rí ni. Ọlọ́run àti mú ni lẹ́sẹ̀ ògbèjì ni. Sàdánkátà rẹ̀ ilé ni kò tó mú ni. Tọ́lọ́run lẹ̀san kò bá rọra lágbára. Wọ́n wá ń dààmú kọjá orí. Rọra lágbára. Bá tètè jẹ́wọ́ Jésù lórí. Jẹ́wọ́ Jésù ọlá lè pẹ̀lú. Ọ̀rẹ́ mi abẹ́ orí wọn ṣẹ̀ ń ráyè. Ènìyàn mórí ayé gbàgbé ọ̀run. Ayé gbàgbé Ọlọ́run. Wọ́n ń yálé ká. Orí wọn ò ní gbàgbọ́ ọ̀run pa. Ṣe bí ayé wọn ò máa mọ̀ pé ayé ò fẹ́ràn wọn kọjá lórí ayé wọn tàpá sọ Ọlọ́run bárẹ̀ ayé sọ̀tà fẹ́ bẹ́ẹ̀ kọ́ ọgbọ́n òdìgí Ọlọ́run ni ó máa lò fẹ́ni tó bá mọ̀kún dá ọgbọ́n orí ń tẹ ó nípa padà lẹ́yìn ayé wa Ọlọ́run má padà wá sílé abẹ́ orí Ọlọ́run là ó jì abẹ́ orí láti ní kó rọra láyé ẹ̀kọ́ láyé gbẹ́kẹ̀lé Ọlọ́run tí kì í dójú tì í lẹ́yìn Ọlọ́run tí ó dára láti sìn. Ìyá ayé ẹ bá rọra màmá alágbára ṣe mẹ́jọ. Àtẹ ẹni fún gbadí ẹ ó kúrò láyé ọlọ́gbọ́n ayé kan ò lè kàkókò ó lè fẹ́ parí ayé tí aṣọ rẹ̀ rí láyéláyé. Ṣọ́ ìwà rẹ̀ wù ọlọ́rẹ́ fún gbogbo yín pátá. Ṣọ́ ìwà ẹ lọ jáwọ́ ẹ ó rí ìjà Ọlọ́run wá bínú sí Ọlọ́run o amúhùn yẹn jáwọ́ ó máa ṣe abẹ́ orí aláìgbàgbọ́ ń padà lé ayé gbàgbé Ọlọ́run ó mọ̀ pé àdùn wà nínú kágbọ́n lòlùwà ó ṣe yẹ alágbára ó ṣe bá rọra agbára ipò òun tì ẹ bá ṣe jẹ́jẹ́ láyé bá ò bá rọra ẹ jẹ́ rọra láyé orí ẹ fọ̀pọ̀ ẹ̀mí ṣòfò máa tó tán ni ẹ̀rọnú àti sùn àtọ́ pàdé ẹ̀ṣẹ̀ rere oníjìbìtì alọ́ni lọ́wọ́ gbà ṣerú ẹ̀ ẹ̀rọnú padà ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí àrùn yìí ò bẹ́ ò bá ronú òkun ṣẹ̀káyé abẹ́ orí wọn ó máa ṣe abẹ́ orí aláìgbàgbọ́ ń padà lé ayé gbàgbé Ọlọ́run ó mọ̀ pé àdùn wà nínú kágbọ́n lòlùwà ó ṣe alágbára ayé ẹ ṣe jẹ́jẹ́ torí agbára jà agbára lọ. Agbára tó ní àwọn gọ́ọ̀tì rí wọn kú parí agbára jàgbára tó bá lágbára ayé má má fi ṣọ́ra fún agbára Jésù ló gbé gbogbo mi ní ìṣẹ́ wàá gbèrè sí orí agbára jàgbára ẹni tí agbára tó bá ikú wí tí ikú sá kó sá kó sá gbẹ̀kẹ̀lé Olúwa ìlọ̀rẹ́ ìyá ológun ìkàwé ọ̀rẹ́ orí agbára jàgbára onínú líle tí ó lẹ́mìí ẹ̀dá rí ìgbọ́
jáwọ́. Nítorí agbára láti agbára Ọlọ́run yìí ọ̀tá ògo mi ayé ni ẹlọ́gbọ́. Nítorí agbára sáyé ní orúkọ Jésù Olúwa bá orí gbọ́yé. Agbára dàgbára lọ́sí ẹgbẹ́ àwọn yìí lọ sọ́run apá wọn lẹ̀. Nítorí jogún òfò bẹ́ẹ̀ lórí agbọ́kànláyé àmọ́fò bọ̀. ó ní ẹ̀wọ̀n àgbòrí báyé ṣe rí ní oríṣi olóhùn rere fún mi. èṣù ọ̀tá ire ni ẹ̀dá ayé ẹgbọ́kànlá Ọlọ́run ẹgbọ́kànlé Jésù ni ó lè ṣohun gbogbo nínú òun ló lè kọ̀yà fún mi. Ọlọ́run ni ẹ̀jẹ̀ àgbòjì ó ní ẹ̀jẹ̀ àgbòjì Ọlọ́run nípìnlẹ̀ wa Ọlọ́run ló dá wa lómọ̀lẹ́ ayé àtúwọ̀ adáyé tán àmì eré fúnra wa lẹ́yìn kótó mú. Sáré lè sáfógún ọdún ó máa ṣe ọba mi á ṣe bíi pé kò rí wọn. Àwọn ni bí ẹni pé kò rí ni. Ọlọ́run jẹ́ ọba tí ń mú ni lẹ́sẹ̀ ògbè. Sàdáńká kò tó mú ni. Ẹni tí ó lágbára ẹ̀dá gbàgbé pé tọ́lọ́run lẹ̀san kò bá rọra lágbára. Wọ́n wá ń dààmú kọjá orí. Rọra lágbára bá tètè jẹ́wọ́ Jésù lórí. Jẹ́wọ́ Jésù ọlá lè pẹ̀jù. Ọ̀rẹ́ mi yé. Ènìyàn mórí ayé gbàgbé ọ̀run. Gbàgbé Ọlọ́run. Wọ́n ń yálé ká. Kìkì ilé ni. Torí wọn ò ní gbàgbọ́ Ọlọ́run. Ṣe bí ayé wọn ò máa mọ̀ pé ayé ò fẹ́ràn wọn ń báyé kọjá lórí ayé wọn tàpá sọ Ọlọ́run bárẹ̀ ayé sọ̀tà fẹ́ bẹ́ẹ̀ kọ ọgbọ́n lè dígí lára Ọlọ́run ni ó máa lò fẹ́ni tó bá mọ̀kún dá ọgbọ́n orí ènìyàn ò tún bá ń tẹ́ ó nípa padà lẹ́yìn ayé wa Ọlọ́run má padà wá sílé Ọlọ́run là ó fàbọ̀ fún ní Ọlọ́run là ó jìyìn abẹ́ orí Ọlọ́run là ó jìyìn abẹ́ orí láti ní kó rọra láyé ẹ̀kọ́ láyé. Ọlọ́run tí kì í dójú tì í lẹ́yìn Ọlọ́run tí ó dára láti sìn. Ìyá ayé ẹ bá rọra màmá alágbára ayé ẹ bá ṣe mẹ́jọ. Ẹ rántí ọjọ́ kan agbára tẹ́ ẹ ní fúngbà díẹ̀. Ẹ ó kúrò láyé ọlọ́gbọ́n ìkàkọ́. Bí aṣọ rẹ̀ rí láyéláyé. Ṣọ́ ìwà rẹ̀ wù ọ̀rẹ́ rẹ̀ fún gbọ̀ngàn. Ẹ lọ jáwọ́ ẹ ó rí ìjà Ọlọ́run wá bínú sí Ọlọ́run o amúhùnyẹ jáwọ́ ó máa ṣe abẹ́ òrí aláìgbàgbọ́ ń padà lé ayé gbàgbé Ọlọ́run ó mọ̀ pé àdúrà wà nínú kágbọ́kàn lÓlúwa ó ṣe yẹ alágbára onípò ńlá ó ṣe ẹ bá rọra agbára ń pa ní ipò ń tì ẹ bá ṣe jẹ́jẹ́ láyé bá ò bá rọra ẹ jẹ́ rọra láyé orí orúkọ pẹ̀lú pò ẹ fọ̀pọ̀ ẹ̀mí ṣòfò máa tó tán ni ẹ̀rọnú àti sùn àtọ́ tàbí ẹlẹ́ni láti lò tó dá fún ẹ̀jẹ̀ rere. Oníjìbìtì alọ́ni lọ́wọ́ bá ṣerú ẹ ó bà lẹ́jọ́ wádá. Ìdájọ́ Ọlọ́run ó bọ̀ lórí ààbò yìí ò bẹ́ ò bá ronú àmọ̀kùn ṣe. Ó máa ṣe abẹ́ orí aláìgbàgbọ́ ń padà lé ayé gbàgbé Ọlọ́run ó mọ̀ pé àdúrà wà nínú kágbọ́kàn lÓlúwa ó ṣe alágbára ayé ẹ ṣe jẹ́jẹ́ torí agbára dàgbára agbára Jésù jù yín lọ orúkọ rí agbára dàgbára Jésù agbára tó ní àwọn kan tì ní wọn kò gbà iṣẹ́ agbára.
Orí agbára dá. Gbogbo alágbára láyé. All powerful person. Ẹ lọ ṣọ́ra. Be careful. Nítorí agbára ju agbára lọ. God power surpass power. Agbára Jésù ju gbogbo agbára ayé lọ. The power of Jesus Christ surpass all your power. Ẹ sì dúró níwájú ìtẹ́ ìdájọ́. You shall stand before the throne of judgment. Láti sọ bí ẹ sì lo agbára yín. How you use your power. Ẹ bá sì gbà wípé Ọlọ́run ló fún yín ní agbára náà. Do not forget that it is God that gave you this power. Èyí ni mo fi wọlé ní ìrọ̀lẹ́ yìí. This is my password on this evening. Ọlọ́run God, pé ẹ kú àkókò yìí. that I greet you at this time. Bí Jésù bá bíbọ̀ rẹ̀ sẹ́yìn. If Jesus Christ, Torí ìsinmi ológo mìíràn. we shall witness many. À ń kọ́ ẹ̀kọ́ kan lọ. Discussing about a topic. Please, you are free to láti dá sí ọ̀rọ̀ yẹn. You are allowed to be there to ask questions. Or if you have any solution. Bẹ́ẹ̀ bá ní àfikún. We are not here to crucify anybody. A wà níbí láti wá dá ẹnikẹ́ni lẹ́bi. Or judge anybody. Láti dá ẹnikẹ́ni lẹ́bi. We are here as a servant of God. Wà níbí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Bring us closer to God. Láti mú wa súnmọ́ Ọlọ́run sí. We too, we are struggling to satisfy God. Àwa gan à ń tiraka láti tẹ́ Ọlọ́run lọ́rùn. A dẹ̀ ń làkàkà À ń làkàkà láti tẹ́ Ọlọ́run lọ́rùn. láti tẹ́ Ọlọ́run lọ́rùn. Kò sí ẹni tó mọ́. There's no prophet man on earth. Ṣùgbọ́n à ń sọ nípa àwọn ìwà tí Ọlọ́run fẹ́. We are talking about the character that God loves. Tó jẹ́ pé kò sí ní tá a fẹ́. Can do about it. Tó jẹ́ pé èmi àtẹ̀yìn gbọ́dọ̀ pass. We must pass it. Kò dẹ̀ sí tá a lè ṣe náà, Ọlọ́run náà ló dá wa. There's nothing we can do. It is God who created us. Ohun tó bá lóun fẹ́ náà lábàá fẹ́. It's what He said He deserves. That's what we are going to. Àwọn ohun tí ó lè jẹ́ kí a rí ojú rere Ọlọ́run nínú ayé gan. That is why we are discussing things that will make us to behold the favor of God on this earth. Òun náà ni tá a bá lọ náà ni ìwà mímọ́. What we are discussing is holiness. Service. Ẹ̀mí mímọ́ là ń bá lọ níbẹ̀. We are discussing about Holy Spirit. A Bible study. Second coming, ìpadàbọ̀ Jésù lẹ́yìn. The second coming of the Lord Jesus. Ẹni gbogbo ẹ̀ wọnú ara báyẹn. Can you see everything? Gẹ́gẹ́ bí ti Ọlọ́run fi rán. That is the message God sent us. Ntí Ọlọ́run fi rán kálukú yàtọ̀. What the message that people are carrying about is different. That is what God sent us to do. Prayer. Àdúrà. Prayer. Àdúrà. Àti láti wàásù ìjọba Ọlọ́run. And also to preach the message of the kingdom. Bá a sì gbélé ayé pẹ̀lú ìtura. And how you can live on. Tí Ọlọ́run gbé láwa lọ́rùn. That's what God gave it to us. That's the message. Ní aṣọ gbé ní ọ̀la. Tomorrow
Powerful program will start. Deliverance hour ni. Wákàtí ìtúsílẹ̀. Fún ọjọ́ Days. láti alẹ́ ọ̀la. Right from tomorrow night. Aago mọ́kànlá alẹ́. 11 p.m. Nigerian time. Not of Nigerian time. Aago mọ́kànlá 11 p.m. in the night. ní agbára God. ni a máa bẹ̀rẹ̀ ní aago. Go and buy data. Data sínú kìíní. Buy data. Gba ìtúsílẹ̀. Because we want to go and receive Ó ní ọmọ deliverance. atú ọ sílẹ̀. Son, you are delivered. You are free. A ó gba ìtúsílẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀. You are going to be free from sin. Kúrò lábẹ́ ìdè òkùnkùn. Under the bondage of evil. Kúrò lábẹ́ agbára ayé. Under the power of evil on this Àti earth. kúrò ara wa gangan pamọ́ sí. Under the bondage we entangle ourselves to. A ó jáde kúrò mẹ́ ní ọjọ́ méje yẹn. Under that 7 days we shall be free. Straight deliverance program ni. Àdúrà ìtúsílẹ̀. Ìtúsílẹ̀. Deliverance. Àti àdúrà ìtúsílẹ̀. And the prayer of deliverance. Mo kí gbogbo ẹ̀yin èèyàn pé ẹ kú oríire. God is giving us strength and power. Àtòrí kò easy. It's not an easy. Kò easy o. Not easy. Ẹ̀yin àwọn tí wọ́n ń ṣe kinní yìí. Generally, those people that are doing these things, Kò easy. social media, it's not easy. Bí Ọlọ́run ti wá sọ pé káwa máa ṣe tún wá lágbára. The way God is asking us to do is so powerful. A mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni. We know that it's the will of Bí God. ìyanu bá ṣe ń ṣẹlẹ̀ nínú ayé yín, a fẹ́ jẹ́ ká máa mọ̀. And soon the miracle is happening in your life. Please let us know. A fẹ́ jẹ́ kẹ́ Let us know. Ọlọ́run tì yín. God will be with you. Ọlọ́run á dúró tì yín. We be with Ìmọ́lẹ̀ you. yín á tàn Amen. yín. God will Yín á tàn. Ọlọ́run nípa ìwà mímọ́. We are continue in the topic of holiness. Ìwà mímọ́. Holiness. Bàbá Your Father is holy, jẹ́ mímọ́. as I'm holy. Bẹ́ẹ̀ ni kẹ́yìn náà jẹ́ mímọ́. The same to be. Be holy. Jẹ́ Is holy. gẹ́gẹ́ That means we must have the traces of our Father. bá wa. Must be holy. Is holy. A gbọ́dọ̀ jẹ́ mímọ́ bí bàbá. Know that God is His Father. Gbogbo ẹni tó bá mọ̀ pé Ọlọ́run ni. Copy your Father. A gbọ́dọ̀ kọ́ ìṣe. Tí o bá jọ bàbá, That not resemble his father. ọmọ àlè ni. He is a bastard. A gbọ́dọ̀ jọ bàbá wa. We must resemble our father. Ìrìn tí gbogbo wa dẹ̀ rìn kì í ṣe ìrìn tá a fi jọ bàbá. Or working on this earth is not the way of our father. Ọmọ bàbá dẹ̀ ni wá. And we are the son of the father. But we are walking like a bastard. Àárín gẹ́gẹ́ bí ọmọ àlè. Bí ọmọ àlè gbogbo wa àti ibi tí mo ń sọ̀rọ̀ gbogbo wa náà ni. Àárín bẹ́ẹ̀. All of us, we are walking like a bastard. We have to come together now and think. A gbọ́dọ̀ ronú báyìí ká ronú ká padà. A fẹ́ tẹ́ bàbá wa lọ́rùn. We want to please our father. Bó o la ṣe lè tẹ́ lọ́rùn? How can we please our father? Don't let anybody come here and come and say something that no ẹnìkan kò lógo kan láti ṣe. Nobody is having Glorify himself. Justify himself. Or justify himself. Kò sẹ́nìkan tó lè justify ara rẹ̀. Nobody can justify himself here. So wípé bóyá mo mọ yẹn irọ́ ni. That maybe you think that I'm holy. I'm holy is a lie. It's a lie. Bẹ́ẹ̀ yóò tún máa. It will be helping us
lọ́wọ́. He will helping us. Arákùnrin kan. A man. Ilé rẹ̀ ní tí ń ṣe ṣọ́ọ̀ṣì. Is doing service in the old house. Nítorí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ti dágbéra fún. Because all the ministers of God have caused him chaos. Ṣe sínú ilé rẹ̀. He began to do service in his own house. By the time outside, he was standing by a gate, was listening. After he heard it, he entered. You know the reason why I entered? He now disclosed his position in the church. It's a big church in this country. When it came to become nobody, I told him, you are the one that make yourself come down. If it's not God that make you to come down. Because all what you are doing, you thought that you are doing. No matter you have power to do, do it for God. Don't ask about what like the people are shouting today. People have paid. Let church give them the tithe back. Because we are in the season of Corona now. We are COVID-19. Why can't you go and meet Buhari? And say, give you to even spend during this time. By the time they are paying tithe, then we don't to pay NEPA bill. And we pay everything. I do thank those who say let us come and say the tithe we are collecting. The tithe. I don't know what inside the tithe they are shouting. Tithes. Is the smallest money in church. Smallest money they are collecting in the church. One house for his own mother. The person that you are a liar. Help me tell him that you are. 10 million salary. 10 million. 1 million. He send Send 1 million to building house. 10 million salary in Nigeria. It's hard for someone to collect 1 million. 10 million. Yes, it's saving the tithe money. Build house for his own mother. He gave it to the orphanage. What you do is okay. He be a reward. Somebody is blessing someone to pay tithe. If you like, you pay. If you like, don't pay. In my own church, you must pay tithe. In my church, where God make me the head, you will pay your tithe. I cannot be praying for someone. Okay, I cannot be helping someone. Okay. I cannot be effort, okay, upon anyone.
máa gbàdúrà. And I know what they make your prayer to be answered. Oh, bẹ́ẹ̀ ni àmọ́ tí ẹ lè gbàdúrà nínú ọjọ́ tó ní ká mọ́ sọ̀dá mẹ́wàá. Fún ara wọn. Is it that tight using to open doors? Bíbélì ọba sọ pé o tún sọ síbò ìwọ sọ nǹkan kan kò sí tọ́kàn mi. You pay it, you not pay it. He just say, we say. Ó ti tán náà. Ó ti tán. Ọ̀sán ìdámẹ́wàá rẹ̀ nù jọ tèmi o. You have to pay your tithe in my own church. Wọ́n dẹ̀ rí ọwọ́ agbára Ọlọ́run jẹ́ bá sọ. And they have seen the power of God as they are paying it. Kí ló dé? Why? Ẹnìkan sọ ó lóò lè ṣe kọ́ ọmọ sàdáwọ́ onítorí ìrọ̀wọ́ agbára Ọlọ́run. I cannot do without paying tithe because I'm seeing the power of God in it. Ìtọ́ bá wo gálù. Whatever you place, you pay your tithe. Ìwọ tó fi kọ́lé fún ìyá rẹ̀. You that used to build your house for mother. Nígbà tí ìṣòro bá dé ìyá rẹ̀ náà lọ́lọ́ba. When the problem come, you go and meet your mother. Ó náà ni ó gbàdúrà. Wọ́n sì ládùúrà ìyá dáa. The mother prayer is good. Ẹnìkan ní sì gbàdúrà. And someone answer prayer. Gbogbo ṣe fẹ́ tó ń gbọ́ àdúrà gangan. Is it that you do for the someone that hear prayer? Àbẹ̀ tí ó gbàdúrà. Or someone that will pray? Ó sì kan nù méjèèjì. You do one. Ẹni tó máa gbọ́ àdúrà. Someone who hear prayer. Someone who will pray. Do out of one. Out of it. Tó kálukú bá fẹ́ lọ́kàn rẹ̀ ní kọ́ mọ́ ẹrù lọ́dọ̀ tèmi ọ̀sẹ̀ Whatever you dábẹ́wà. want to use. Padà. Church will return. Bẹ́ẹ̀ni kò sí ìjàmbá kan tí ìjọ dá padà. There's no any tithe that church will return. O lè kọ́kọ́ ọmọ búwe kò sí nǹkan tó ṣe. Even though you may abuse me, there's nothing. Àbọ̀ ọ̀dà dábẹ́wà padà. We don't return tithe. Ìṣẹ́gun là á dá padà fún. We return victory to you. A ó bí Ọlọ́run kó fa ayé wọn dìde padà ní. We beg God for that your life may be right. Kí wọ́n lè tún máa sán síwájú. They may be paid often and often. Kí ògo Ọlọ́run tún lè máa fara hàn. Bẹ́ẹ̀ni ìlú tí ẹ̀ dábẹ́wà gan. How much is the tithe? Ẹnìkan tó bá fún yàn ló ẹnìkan ó lè fún tó bá fún yàn ní gift ẹyọ kan péré ìjọ ní ìjọ sọ fún dídí ọdún kan. If someone give us a gift, it may be more than that. All the tithe that church may gather together. Yóò dára fún wa o. Amen. Wọ́n ọmọ Ọlọ́run You children máa of sọ God, dábẹ́wà rẹ̀ pay your tithe. sí ìbùkún ní ìjọba ọ̀run. A way to the Ọlọ́run fẹ́ gan-an. God love you so much. Má gbọ́rọ̀ orí social media o. Don't listen to Má the jẹ́ kẹ́ni kan bá tiẹ̀ jẹ́ o. false preaching on social media. Àwọn bàbá wa ti ń ṣe From the generation. wọ́n dẹ̀ bàbá tèmi bàbá tó bí mi Our biological father. nínú ìjọ apostoli ti Kristi The Christ Apostolic Church. ní gbogbo Ifẹ̀ Ìjẹ̀ṣà zone. Ifẹ̀ Ìjẹ̀ṣà. Throughout Ìjẹ̀ṣà zone. Nígbà tí bàbá mi sì ń ṣiṣẹ́. When my father is still working, his own tithe. Náà fi mọ́ sọ gbogbo owó ìránṣẹ́ Ọlọ́run. He used to pay the whole salary for the man of God. Níjọ́ tí bàbá wa Látúndé tí wọ́n wá sí ọ̀dọ̀. I come to our father's house. Àwọn ibi tí wọ́n ti ṣe sìmẹ́ǹtì léwé kuru wọ́n ní problem gbà náà. Where they are producing cement, they have a problem there. Kò wá sí ibi kankan láti kó sìmẹ́ǹtì jáde. No way to bring out cement then. So bàbá ò rí ìdámẹ́wàá san. Baba is unable to pay the tithe. Ó ti san àwọn ìdámẹ́wàá tó lágbára láti san síwájú. He has Torí already bí bàbá ti ṣe ọjà báyìí ó ti san ìdámẹ́wàá ẹ̀. The moment that is sell, he pays his own tithe. Kí àdìkó tó dé gan. Okay. Kí tírélà tó dé yóò ti san Before the ìdámẹ́wàá. trailer comes, Baba have already paid the tithe. So gbogbo ẹ̀ wá dín táìmù yẹn. Everything was so blocked then. Bí bàbá ṣe wá nìyẹn. And Baba Latunde come then, Bàbá wa bá a ṣèṣì. come and with service. Asáàrí wípé wá ní Sunday. Bàbá ò sọ̀rọ̀. Don't say Ó anything. ní tú Sunday wọ́n. Bàbá bá sọ̀rọ̀. Baba say something. Wọ́n ní kí ló ṣe ẹ̀yìn. Church, Àrọ́wọ́ yìí. you not see your hand. Ní pásítọ̀ bá dìde Baboluwayemi. And Baba Oluwayemi stood up then. Bàbá ti pé 100 ló ti ń lọ 100 báyìí Baboluwayemi. Baba Oluwayemi is going to 100 now. Ní wọ́n bá sọ wípé wípé He spent 30 náà years. wọ́n kó dàmẹ́wàá rẹ̀ wá. That will bring Bàbá Akiri Adé Akini Ade. sìmẹ́ǹtì wọn ò jáde. The cement did not come out. Bàbá ní
Baba say, ah. Baba ní kò burú. Okay, no problem. Baba gbàdúrà. And Baba pray. Ngbọ̀n dé meeting lọ́jọ́ kejì. After they got to the meeting next second day. Baba Alátúndé bá sọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Baba speak to all the ministers of God. Àwọn ìránṣẹ́ Ọlọ́run bá gborí òkè lọ. And they went to the mountain. Gbogbo wọn lọ gbàdúrà. They went to go and pray. Lẹ́yìn ọ̀sẹ̀ kejì. After second week. Wọ́n sì release ìsìnkú bàbá nìkan ní gbogbo ewékoro. And they released Baba's men in Ewekoro there. Gbogbo ewékoro ní ọdún yẹn. Or that year. Wọ́n sì ń pe bàbá pé kó máa bọ̀. And they call Baba to come. Pé àwọn rí pé owó cement tó sàn ti pọ̀ jù pé àwọn fẹ́ release àwọn kan fún. I want to release some wọ́n dẹ̀ release almost 32 trailer fún wọn. They release almost 32 trailer for Baba. Wọ́n release ẹ̀ fún wọn níjọ́ náà gbàrà. On the same day they release. Téèyàn bá wọ Ifẹ̀ téèyàn bá wọ Ifẹ̀ níjọ́ náà. By the time the Baba if someone enter the Ifẹ̀ there. Láti ìbẹ̀rẹ̀ bí OAU. Right from OAU. Dé Gàgìrì bí mọ́tò sì tò lọ. Left and right. Tí wọ́n gbó sìmẹ́ntì wá. Bring cement. Bàbá ọ̀sán ọ̀yẹ́ gbé lọ. Distribute every. Bàbá sì san dábẹ́wàá. Wọ́n wá sanwó gbogbo òṣìṣẹ́ àwọn ọ̀nà sí Ọlọ́run. And they pay all the minister money there. Títí tó fi kúrò láyé. Till the time a lady is out. Sórí ìdámẹ́wàá tó o bá ń san. The time you are paying. Ó rà ju àwọn ọmọ rẹ̀. You are redeemed the day of your children. Ó san lásán. You don't do it for fun, for fame. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó sọ di ìdàkudà ní. God has turned it to that is spiritual gangan. Ìwé táwọn ìránṣẹ́ Ọlọ́run sì fi gbé ní. Is the way these ministers of nowadays are presenting it. Bí wọ́n ṣe ń present ẹ̀ ní ayé fi rò pé bóyá nǹkan kan wà díẹ̀. The way they are presented, that's why they thought that something is underneath. Àti gbé ọ̀nà tí wọ́n fi ń ná. The way they are spending it. Ọ̀tán ọ̀nà tí wọ́n fi ń ná. The way they are spending it. Ó rí pé nígbà alákòókò gbà yẹ àwọn ìjọ máa ń ní school. Then you could see then the church, the art school then. Catholic, CAC, gbogbo ẹ̀. Bẹ̀tẹ̀ ọ̀fẹ́ ní school yẹn ọ̀fẹ́. But that school is free. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀. It's free. Ọ̀fẹ́. It's free. Torí pé wọ́n mọ̀ pé owó Ọlọ́run làwọn fi dá sílẹ̀. Because they know that it's the God money they established this. Nǹkan lè fi contribute sí kíni yẹn sí society nìyẹn. That's what they used to contribute to society then. Ṣùgbọ́n lónìí. But today. Ó gbàdá mẹ́wàá lọ́wọ́ ọjọ́. You collect tithe from. Ẹ gbowó lọ́wọ́ ọjọ́. Collect money from church. Ẹ fi dá ilé ìwé sí. Nínú ìjọ yóò tún lè lọ ilé ìwé yẹn gan. Even the students are there. In that church will not be able to attend the school. What is the usefulness of that church of that school? Wọ́n ní ìwúlò school tí a dá sílẹ̀ tí àwọn ọmọ ìjọba ẹ̀gán ò lè lọ bẹ̀. Jẹ́ gbogbo university ń dálẹ̀ káàkiri yẹn. All the university they are establishing. It will be a blessing to the church. Òkú fún ìjọ ni. Kan fún ìjọba. Like me now, I go to Roma. The first one is my primary school St. John. Ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ bàbá tó wà lọ ní St. John. Lẹ́yìn fún the Adventist. Lẹ́yìn ìgbà náà wọ́n lọ sí Adventist. Lẹ́yìn náà mo lọ sí Catholic. After then they RCM. CAC. By the time I already go to CAC. You don't pay anything. Never pay kobo. Don't pay anything then. Later on, I went to University College. University College. We don't pay anything. They don't pay and this is a school that churches are established. The establishment of churches. But today, do you know the reason why some men of God say we should open the church? Is because they have wanting loose. What they have been one loose and one gaga. Materially, not spiritual. The reason why some people are crying hence that we should open the church because they are losing material things. I don't say the way they close the church is good though. No matter the kind of problem, you're not supposed to close the church. You will encourage churches to pray for the nation. There are a lot of churches in Africa now.
Nothing happened in their country. Mo yẹ orílẹ̀-èdè ní Áfíríkà wa ìtẹ́ pé wọ́n gbàdúrà fún orílẹ̀-èdè wọn kò dẹ̀ sí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. So I don't say the way they close the church is good. Mi sọ pé báyìí ti jọ ó dára. But what I'm saying is this. Ẹni tí mò ń sọ lélẹ́yìn ni pé. The church have responsibility. Ìjọ ní ojúṣe tirẹ̀. Yes, we must. Ní a gbọ́dọ̀ mójútó ojúṣe wa. Let me tell you one thing. To give. Tó bá lágbára láti fífúnni. Give to the people. Fún. Send the account to you, send 2,000 to me, send 3,000 to me. No, that is not what God said we should do. Kì í ṣe wípé ẹ máa fi àkáǹtì ránṣẹ́ sí gbogbo èèyàn káàkiri pé ẹ jọ̀ọ́ ẹ fún mi 1,000, ẹ fún mi 2,000 rárá. If you want to do for the community, ṣe fún àdúgbò rẹ. if you want to do for church, let privilege there. Tó bá fẹ́ ṣe àwọn tí ó kù fún wọn níbẹ̀. Do it for them. Ṣe fún wọn. Yes, that's how what God wants. Bí Ọlọ́run ṣe fẹ́ leléyìí. Ṣé pé bóyá kákan máa ṣe lé kákan ṣe bó ṣe. That you be doing the way you like. Oh. Anything that is not profit God. Gbogbo ohun tí ò bá ti já sí èrè fún Ọlọ́run. Anything you do, you use money of the church to do. Owó Ọlọ́run, owó tìjọ tó bá lò tí ò bá já sí èrè fún Ọlọ́run. And if you not promise mankind, tí o bá ti wúlò fún ènìyàn. If it's not profit a man, kò lè wúlò fún Ọlọ́run. It cannot be useful for God. Kò lè wúlò fún Ọlọ́run. It is not useful for God. Ṣùgbọ́n ṣe tó o bá lágbára. Do what you have. Nítorí wípé àṣìṣe náà àwọn èèyàn náà ni ó tún bú ọ. If you misdeed, it's people that will also abuse you. Don't do anything because nítorí ènìyàn. Má ṣe ohunkóhun because man. Nítorí Ọlọ́run ni ó ṣe. Do it because God. Má ṣe ohunkóhun torí pé àwọn kan yọ ọ lẹ́nu wípé bẹ́ẹ̀ tàbí ògbọ́n kankan. No. Don't do anything because you are hearing something or you are hearing some rumors. You are not a servant of man. O ì ṣe ìránṣẹ́ ènìyàn. You are a servant of God. Ìránṣẹ́ Ọlọ́run la jẹ́. No matter what people say, it doesn't concern you. Just do what God said. Tí ènìyàn lè sọ kò yẹn ò kàn ọ́. Onílé yẹn ti bú yẹn. It's not the first. Ọmọ concentrate sí déyàn. You read your Bible, God, and do according to the will of God. Ka Bíbélì kò sì gbọ́n tí ẹ̀mí mímọ́ wí. Láyé já. You will skip through the. God bless you. Amen. À ń lọ sínú ká lọ. We're going to the scripture we are reading. Ní ọjọ́ ìsinmi tó lọ a ka ìwé Jòhánù Kínní. Last week we studied the book of 1 John chapter 2. A sì kà dé ẹsẹ̀ 11. And we stop at 11. Kí ni tá à ń sọ ń bẹ̀ ni pé àwọn ìwà tí ó lè mú wa di mímọ́. We discussing that can make us to be holy. Àwọn ìwà tó lè sọ di mímọ́. Character that can make us to be holy. So àwọn tá à ń sọ lọ nìyẹn. That is what we're discussing. Àwọn ìwà tó lè sọ di mímọ́. What are the character that can make someone to be holy? Ó ní ẹni tí kò bá pa òfin rẹ̀ mọ́. Whosoever does not keep his commandment. Discussed last week. Ká tó lè di mímọ́ a gbọ́dọ̀ pa òfin Ọlọ́run mọ́. Before we can be holy, we must keep his commandment. Ǹjẹ́ wọ́n ń pa òfin Ọlọ́run mọ́ báyìí? Do you keep the commandment of God? Ẹ já wa tún wò kí làwọn nǹkan tó ta tún gbọ́dọ̀ ṣe láti jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. To consider what are those things that we can still do to be holy. 1 John chapter 2. Ìwé Jòhánù orí kejì. Verse 15 to 17. Ibi tá a fẹ́ lò lóde nìyẹn. Ẹ má ṣe fẹ́ràn ayé. Máa gbọ́, ìwọ wo ló fẹ́ jẹ́ mímọ́? Who among of you want to be holy? Ilé ọmọ ìjà.
Yes. Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Ẹ má ṣe fẹ́ràn ayé. Ẹ má bẹ jẹ́ mímọ́. If you want to be holy, kò gbọ́dọ̀ fẹ́ràn ayé. Don't love the world. Bó láti wá sí báyìí. How do we do it now? Ẹ má fẹ́ jẹ́ mímọ́. Whoever that want to be holy kò gbọ́dọ̀ fẹ́ràn ayé. Must not love the world. Ṣé ti di bámu? Can you see? Ẹ má fẹ́ jẹ́ mímọ́. Whosoever that want to be holy kò gbọ́dọ̀ fẹ́ràn ayé o. Must not love the world. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé. Do not love the world. O ò lè fẹ́ràn ayé. You cannot love world and still love God. Ó fẹ́ràn kan ni. You love one. Pick one. Ìsídà kó fẹ́ràn ayé. It's either you love world. Kó fi Ọlọ́run sílẹ̀. And left God. O ò lè fẹ́ràn méjèèjì pọ̀ kò possible. You cannot love both together. Kò possible. It's not possible. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé. Do not love the world. Happy èmi mo máa nà ẹ jáde mẹ́yẹn sìn. Hallelujah. Ẹ bá ti lọ́mọ tó tí wọ́n á kó sí ẹ má bínú fún mi. Ẹ má ṣe fẹ́ràn ayé. Do not love the world. Kí là ń pè ní ayé? What is the meaning of the world? Kọ́ ọmọ lọ́n títì kan ní àwọn ayé ló ń bọ̀ yìí. As you be going in the street and say, these people, they are the world. Yàrí. Ó lé mi ìsayé o. You say, I'm not the world. I'm not the world. Àwọn ayé. The world. Fẹ́ràn ayé. Bó láti wá fẹ́ ṣe báyìí? How are we going to do it now? Bó láti fẹ́ ṣe báyìí? How are we going to do it now? Ó ní a mọ̀ fẹ́ràn ayé. We should not love the world. Àwọn wo la ń pè láyé? Who are the people who are calling the world? Yes. Tàbí ohun tí ń bẹ nínú ayé. Ohun tó ń bẹ nínú ayé là ń pè láyé. What inside the world is what we call world. Ohun tó ń bẹ nínú ayé. What inside the world là ń pè ní ayé. is what we call the world. Tó o bá ti ń ṣe tó ń bẹ nínú ayé. When you are doing the attitude o ti di of the ayé. world, you have already become world. Tó o bá ti ń hùwà ayé. If you are exhibiting o the ti character di of the ayé. world, you are world. Tó o bá ti ń ṣe bí ẹni ayé. If you are acting like the people in the world, o ti di ayé. Nígbà tó o bá ṣàkóso ayé. when you allow flesh to dominate your life, Tí ẹ̀mí mímọ́ bá ti ṣàkóso ayé rẹ̀. when the Holy Spirit is not in charge of your life again, Tí ara ń ṣàkóso ayé rẹ̀. when the flesh is in control of your life, O ti da ayé. you have become. Ayé. And he said, you must not love the world Àtò gbogbo tó ń bẹ nínú rẹ̀. and everything in that inside the Kò world. sọ pé ọmọ ra mọ́tò. He said, he didn't say that you should not buy car. Ṣùgbọ́n ọmọ nífẹ̀ẹ́ mọ́tò. Do not love car. Kò sọ pé ọmọ lówó. It's not saying that you should not have money. Ìfẹ́ rẹ̀ ní í mú ní í ṣìnà. It's the love that makes someone to go astray. Ìfẹ́ kí ló pè ní. If money is the root of all evil. Kò ní ká má ní nǹkan kan. He didn't say that we should not have anything. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ìfẹ́ rẹ̀. We must not love it. Ọlọ́run jowú gidigidi. God is free. Ó ní ẹ má ṣe nífẹ̀ẹ́ ayé. Do not love the world. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé. Máa gbọ́ o. Bí ẹnikẹ́ni bá fi lè fẹ́ràn ayé. If anyone Ẹnikẹ́ni bá fẹ́ràn ayé. love the world,
Whosoever, ìbá ṣe wòlíì ni. he may be a prophet, àwọn kan sì fẹ́ràn ayé. and some love the world. àwọn kan fẹ́ràn ayé o. Some love the world. àwa wòlíì kan. Prophet, a fẹ́ràn ayé gan. we love world. o tó bẹnu ayé. The world. Ọlọ́run bá rìn díẹ̀. Walk little, ọmọ wo sì tó bẹnu ayé. you will know that there's no art. Bẹ́ẹ̀ni. àwọn gan dùn ní burúkú ni. Some anything you thought that is a joy, but is cry. àwọn ìgbésẹ̀ kan bẹ nínú ayé tó bá yóò tó rò bá yọ̀ ní tó ẹgbẹ́ ẹkún ló máa já sí. Some steps you take that you think that if you take it, it's going to lead to joy, but the end turn to cry. so fẹ́ràn ayé. Do you know the reason why he said you should not love the world? nítorí pé kò sí nǹkan náà tí mú ayọ̀ bá ní nínú ayé tí ò lè mú ẹkún bá ní. There's nothing that can bring someone joy on this earth that cannot turn to cry again. kò sí o náà nínú ayé. There's nothing on this earth. tó lè mú ayọ̀ wá fún ènìyàn. Joy. tí òpin rẹ̀ kì í lè já sí ẹkún. That at the end of it, he will surely turn to cry. tó e kanra ọmọ tó lóra rẹ̀ bí. Even though to the children someone give birth to, tó lóra rẹ̀ ó dunnú gbà tó bá bí tán. someone will be joying when you give birth to him. ìjọba mọ̀ pé téèyàn bá ṣọ́ra. If you are not careful, èèyàn lè sunkún lórí ọmọ yìí. someone can still be crying over their children. ṣùgbọ́n mo gbàdúrà wá àdé sunkún. Jésù Kristi. kí ló ń bẹ nínú ayé tí ń fúnni láyọ̀ lónìí tí kò lè pani lẹ́kún. What can give you joy, but at the end it cannot turn to cry again. sówó ní fúnni láyọ̀ tí ò lè pani lẹ́kún. Is it money will give you joy that will not make someone to cry again? àwọn àkókò kan máa ń wà tí owó ò sì ní wúlò. There are time that the money you have will not be useful. so mọ̀dí tí Ọlọ́run sọ pé ọmọ fẹ́ràn ta yé. Do you know the reason why God said you should not love the world? nítorí pé àwọn àkókò kan wà tó gbé wọn ayé. The time is coming that the thing of this earth will be useful for you. bó o bá. If you have a 10 billion in your àìsàn kan wà tí 10 billion ò léwu. there are sickness that 10 billion cannot cure it. nígbà tí Kúdírátì ìyàwó Abíọ́lá àgbà náà fẹ́ kú. When the wife of Abiola then want to die, ẹgbọ́n Abíọ́lá wí. you hear what Abiola want to say? ó lójú ti owó. Money. owó ojú. Came to money. lórí bẹ́ẹ̀dì. lórí bẹ́ẹ̀dì. On top his bed. níbi tó ti kú ní ìyàwó Abíọ́lá ti ń kọ $200,000 kìíní kan dọ́là tó ń kọ́ tó ní ká lọ. àwọn ọmọ aláìní ìyá àwọn gbogbo àgbẹ̀ nítorí pé gbogbo owó yẹn wọ́n ní kò lè wá ìsìn. On top of that bed, that woman will be writing check $200 of money company house because all the money he has cannot clear. ẹ má ṣe fẹ́ ra ta. Because the reason why God says it's not of the world, because that thing of that world cannot. nígbà tí ìṣòro bá dé kò lè gbà ọ́. When the trouble comes, bá dé kò lè gbà ọ́. when the things of this earth, kò lè gbà ọ́. it cannot save you. ó ta yé. The things of kò this lè gbé ọ earth, débi kan. it cannot lead you anywhere. bó o bá sì ti lò náà ni. And the way you use it. òbí ó ní alówó mọ́ jayé ẹ̀yin lẹ mọ̀ àwọn tó jayé wọ́n ti. Yes. Obey say those that have money, I don't enjoy yourself. Those that enjoy money, they have gone. àtẹni tó jayé Person who àtẹni tí ò who not wọ́n ti ṣe kí ni they have gone. wọ́n ti lọ. ayé tí wọ́n jẹ yẹn The life they enjoy, ńgbà ń rí ọmọ lẹ́sẹ̀ ní ọ̀jẹ̀ wọn. by the time them, ṣé ní mọ̀ pé báyà wọ́n jayé. the man God know that maybe they enjoy life, ọ̀run sì tún lè kọ òun. and heaven can reject them.
ǹjẹ́ o mọ̀ nítorí Olúwa fi sọ wípé You know the reason why má God ṣe nífẹ̀ẹ́ ayé do not love the world nítorí pé kò sọ ayé kan tó lè gbà ọ́. and save you. Kò sọ ayé kan tó lè rẹ. There's nothing on this earth can add to your honor. Kò sọ ayé kan tó lè fún kó ọ̀rọ̀ jọba rẹ. Jọba ọ̀run. There's nothing on this earth can add to your internal life. Kò sọ ayé kan tó lè gbé ọ dé ìjọba Ọlọ́run. No anything on this earth that can lead you to the kingdom of God. Kò sọ ayé kan tó lè mú orí ojú rere Ọlọ́run. No anything on meet you to see the favor of God. Olúwo ní kó ọmọ lòun ayé. God didn't say you should not use the things of the world. Ṣùgbọ́n o gbọ́dọ̀ fẹ́ràn ayé. But don't love the things of the world. There are some people. Àwọn kan wà. They love their child more than God. Wọ́n fẹ́ràn ọmọ wọn ju Ọlọ́run lọ. At the end of the day, Ní parí, ọmọ yẹn wà pa wọ́n lẹ́kùn. their son, the children will make them cry again. Wọ́n wà sá padà sọ́dọ̀ Ọlọ́run. And they will not turn back to God. Ọlọ́run wà ní gbọ́. And God will not hear them Do again. you know why God does not listen to some prayer? Ǹjẹ́ ẹ mọ ìdí tí Ọlọ́run fi gbọ́ àdúrà? Do you know why God rejected some people when they come up to him? Ṣé ẹ mọ ìdí tí Ọlọ́run fi ń kọ àwọn kan sílẹ̀ nígbà tó bá wá sọ́dọ̀ rẹ̀? Bíbélì sọ The Bible says nínú ìwé òwe yẹ. in that book of Ó ní Proverbs, nígbà tí tó ń pè. by the time he Ó called, ní wọn ò dáhùn. they did not answer. Ó ní wọn ò dáhùn. They did not answer, chapter 1. By the time I called, they, Àwọn èèyàn dẹ̀ nìyẹn. and that is for Tí man. wọn ò bá sick wọn ò ní dé hospital. If they did not sick, they did not get to hospital. Instead tí wọ́n kọ́ lọ hospital kan lọ máa ṣe check up ara wọn. Their body, Kan check blood pressure, kan check gbogbo ẹ̀, kan check eléyìí. check everything of their body. They will never go to hospital. One, Till something happen to them. that thing about to ṣẹlẹ̀ sí wọn. Ìgbà bí yóò wá boomerang yóò wá lé kọ̀ àdíṣe kojú. And by the time it's out of hand, Doctor àmọ́ sọ pé njó ló ti ń ṣe iná. and they will say, when A ní mo ti ń rí láti bí ọ̀sẹ̀ I've been méjì. seeing the system about 2 weeks ago. Nígbà tí yóò lọ fún medical check up. By the time you didn't go for Bórí ọ̀bà fẹ́ lómi, if someone didn't have headache, ọ̀bà kan yẹ kó rest. he didn't know that he was supposed to rest. Níwọ̀n ìgbà tó bá ti ń rìn, By the time he's walking, ìwọ òfin mọ́tò tó ń lò gan kọ́kọ́ ni. don't use the car you are using. Ngbọ́ ọba lò tó nígbà bá yẹ ọ̀gá dágún nípa. By the time you are using it, you are using the About the car. mechanic. They will just get down, Mẹkáníkì wà sọ fún ọ, and the mechanic will told you bó o bá ṣe mójútó mọ́tò yẹn tó, the way you are caring for the car ń lówó tó ọ̀sán níjọ́ tó bá dé. is the amount of money you pay when you come. Mo ti sábìsì ẹ̀ ń jẹta, bẹ́ẹ̀ ni kíní kan lọ́kàn rárá bàjẹ́ ń bẹ̀. Kàn máa yọ 2,000 ní. Ṣùgbọ́n tó jẹ́ pé ò ṣe nǹkan kan sí rí ọ̀gẹ̀ nílé gbà. Wọ́n á ní bá tiẹ̀ ti kọ́kọ́ wo ọ́ìlì ẹ̀ ó dúdú lọ ní àti ẹ̀ tí mò ń tó ṣe báyìí. At the time we check the Nígbà báyìí wọ́n á ní oil, ẹ̀jì ẹ̀ ti knock. I say, the engine have already knocked. Gẹ́gẹ́ bí ayé èèyàn sì rí mi. That's how man life is. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, Ilé tí bàbá kò sí nínú rẹ̀. ibi tí wàhálà wà nìyẹn. That's where. If anybody love the world, Tí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, that means the love of the Father is not in him. ìfẹ́ bàbá ò sí nínú rẹ̀. That's what the Bible says. Ìdí bí ó lè wí lélẹ̀. Ìfẹ́ bàbá ò sí nínú rẹ̀. Ìfẹ́ nìkan ló máa ní. You are going to love someone. Just only one person. Ìfẹ́ ẹnìkan. You say when you are going to love someone, you are going to love just only one out of the two. Ó fẹ́ ẹnìkan. Is it that you love God? Ó lè fẹ́ Ọlọ́run. Tàbí kó o fẹ́ ayé. Or you love the world. Decision. Ìpinnu. Make that decision. Ìyẹn fún ara rẹ̀. Ǹjẹ́ o mọ̀ pé 95% àwọn tó wà nínú ìjọ lónìí ó tayé ni wọ́n fẹ́. Ìdá 95% tó ń bẹ níjọ lónìí, they love the things of If the world. you see them coming to church, Ṣé bá dùn tán bọ̀ wá sí ilé ìjọ Ọlọ́run? it's not because they love God o, Kì í ṣe pé wọ́n fẹ́ràn Ọlọ́run o. it's because they want to go to America. They know they can pray and God will answer their prayer to be rich. Wọ́n mọ̀ pé táwọn bá gbàdúrà, Ọlọ́run yóò gbàdúrà wọn láti di ẹni ìbùkún. Ó là For their way to be open. kí ògo Ọlọ́run. What I'm saying in the morning, Èyí tí mo sọ láàárọ̀ nìyẹn. tí ẹnìkan dé tí àwọn kan bá dé ní sọ̀rọ̀ ní church. If people just come and Ọ̀nà say, yá ta ló mú ni ta lẹni Jésù nù yín. oh, you accept Jesus or you deny him. Àwọn tá a sọ pé a jẹ́ ti Jésù àlè.
Christ, we will not be. Àwọn yòókù ní ẹjọ́ àmọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gbọ́ báyà. Some many of them will say, okay, we'll be ask for forgiveness. God every day. À ń já Ọlọ́run kulẹ̀ lójoojúmọ́. Every day. Lójoojúmọ́. À ń wá tọwọ́ rẹ̀ ṣùgbọ́n wò fẹ́ wá. We are seeking for the thing in his hand, but we don't want to seek him. Ó ní ẹni tó bá ti fẹ́ràn ayé. Whosoever that love the world. Ìfẹ́ bàbá ò sí nínú rẹ̀. The love of the Father is not in Kò him. dẹ̀ sí bó o sì lè fẹ́ràn ohun táyé. There's no way you can love the thing of Tó lè jẹ́ èèyàn mímọ́ níwájú Ọlọ́run. You cannot be holy before God. Jésù á mú lọ sórí òkè. Jesus will take to the pinnacle. Sàtáànì sọ fún. Satan's. Ó ní gbogbo tó ń bẹ nínú ayé yìí. Check everything on this earth. Ó lé mi ó fi fún ọ. I will give it to you. Tó o bá lè forí balẹ̀ fún. You can bow down. Ọ̀pọ̀lọpọ̀ ti forí balẹ̀ fún Sàtáànì torí gbogbo tó ń bẹ nínú ayé. Many people have bowed down for Satan because of the thing of this earth. Some people are coming to the church today. Àwọn kan wá tọ́ ilé ìjọ lónìí. They know frankly that they are not for God. Wọ́n mọ̀ pé wọn kì í ṣe ti Ọlọ́run. They are not satanic. Sátánì ni wọ́n jẹ́. But they are coming to church. Wọ́n wá sí ìjọ Ọlọ́run. In order to do what? Láti máa fi ara pamọ́. In order to camouflage. God knows. God knows you. Ọlọ́run mọ̀. God knows you. Ohun tí mo ń sọ fún ọ nìyẹn. Is what I'm telling you. Lónìí. Today. Nítorí. Ohun gbogbo tí ń bẹ ní ayé. Ohun gbogbo tó ń bẹ láyé. Ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú. Àti ìrera ayé. Kì í ṣe ti bàbá. Kì í ṣe ti bàbá o. Bí kò ṣe tayé. Ayé sì ń kọjá lọ. Ayé ń kọjá lọ. Àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n. Ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Ṣùgbọ́n báyẹn ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. But he that doeth the will of God abide forever. Ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ló jẹ́ mímọ́. You that doeth the will of God is one holy. Tó o bá wà nínú ìfẹ́ Ọlọ́run èṣe ni mímọ́ níwájú Ọlọ́run. If you are not in the will of God, you are not. O gbọ́dọ̀ wà nínú rẹ̀. Perfect 100%. Ní. Ọlọ́run ò fẹ́ 90%. God in. Ọlọ́run ò fẹ́ 91. God in. Ọlọ́run ò fẹ́ 98. God in need 98. You need 100. Torí tó fi nílò Jésù nìyẹn. Kí ni ẹ tó fi ní? That's the reason why you need Jesus. Odó lè. He's the one that can make you perfect before God. Torí o níwà kankan tá a lè fi perfect níwájú. We are to be perfect before God. O nìkan náà ló lè jẹ́ ká kún níwájú Ọlọ́run. He is the one that can make us be perfect before. Ó ní ayé ń lọ pẹ̀lú ìgbẹ́kúgbẹ́ rẹ̀. The earth is passing by with loss. Jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Be holy before God. Mo rọ̀ ọ́ lónìí. I'm beseeching you today. Bí Ọlọ́run sì jẹ́ mímọ́. As God is holy. Bí bàbá sì jẹ́ mímọ́. As our Father is holy. Mímọ́ ni Ọlọ́run. Our God is holy. Mímọ́ ni ògo rẹ̀. His glory is holy. Gbogbo àwọn tó sì ń wá ìbùkún rẹ̀ gbọ́dọ̀ jẹ́ mímọ́. Those that seek for his blessing must be holy. Kò sí tó o bá nílò láyé tọ́lọ́run ò lè fi fún ọ. There's nothing you need on this earth that God cannot give to you. Kò síbi tó o fẹ́ dé láyé tọ́lọ́run ò lè mú ọ dé. There's not where you can go to this earth that where God cannot take you. Àwa là ń já sínú ẹ̀tàn ayé àti òkùnkùn. We are the one falling into the mischief of this earth. Ọlọ́run lè sọ tó o bá fẹ́ dà láyé. God can make it to become whatever you want to become alive. Má tọ òkùnkùn lọ láti béèrè ohunkóhun. Don't go and search for darkness to ask for anything. Wọ́n èé fún èèyàn ní nǹkan lọ́fẹ̀ẹ́ o. They don't give someone free things. You will pay for it later. Ó san n tó bá gbà. You will pay for it. Ó sanwó rẹ̀. Ọ̀tá ò lè fún ọ ní nǹkan kan mọ́ gbà padà o. Enemy cannot give something collecting it back. Bẹ́ẹ̀ni ẹni tó bá wà nínú ayé lọ́mọ lọ. Someone who on the earth or in the world, we have the day of joy, and at the end also have the day of cry. There was a man. Ọkùnrin kan wà. When we were in Osogbo grammar school. Bàtà wà ní Osogbo grammar school. Ó wá bá mi. He went to go and meet his father. Àgbàdua. Pray together. Gbò díjọ́ kan. Mo rí ẹnìkan tó dúró níwájú wọn. He say prophet. Ṣé ó ń pẹ́ wòlíì? And I sat down. Bàbá sì jókòó. Mo ní kó jókòó. Ó lóun lè jókòó níwájú mi. Say she sat down. Say I cannot sit down. Ó ní you know I respect you. Mo bọ̀ fún yín.
talking to you about this man. Mordecai the mighty one. The person come from Mordecai. Only mo dá sí ọ̀rọ̀ rẹ̀ láì béèrè tó. You just come in and you don't ask collected from us. Ó ló ti wá gba nǹkan lọ́wọ́ àwọn. He has came to collect something from us. And they told him the price of those things before he collect. Wọ́n sì ti san owó ìdíyelé ohun tí ó san padà. And when it get to the time to collect the something. Nígbà tó sì di àkókò láti san owó rẹ̀ padà. Answer was so. Want God to help him. Fẹ́ kí Ọlọ́run ràn án lọ́wọ́. Ẹ gbọ́. Bàbá ń gbàdúrà. We are praying. Bá sọ fún mi níwájú. I told him come. Máa lórí òkè. Go to mountain. Lọ́mọ kì í ṣe Ọlọ́run bẹ̀. Go and be cry to God there. Lọ́mọ kì í ṣe Ọlọ́run bẹ̀. Go and be cry to God there. Nítorí wípé. Because. Ṣọ́ra láti lọ bá wọn láti gba nǹkan. Be careful of what you are going to collect from the world. Torí mọ̀ bá fẹ́ gba tiwọn tó o bá sá wá sọ. They want to collect their own thing back. Ọlọ́run ó sọ fún ọ wípé. And God will say. N tó gbàgbà náà. What you collect there. Ta ló ná fún. Who do you spend it for? What's my own concern? God is powerful. Yóò gbà ọ́ lóòótọ́. He will delay. Yóò ra ọ padà. He will redeem you. You enter the kingdom of God. Ṣùgbọ́n ti ayé yẹn. But that of all san gbèsè ẹ̀. You will pay for it. Ó wọ̀jọ̀bọ̀ ọ̀run. You will enter the kingdom of God. Nígbà táwa lọ́dọ̀ bàbá bí. But our father is Baba B. Tí màá fi parí ẹ̀. That's where I will stop. Ó gbọ́dọ̀ dúró nù wà mímọ́. You must stand in holiness. Nígbà táwa lọ́dọ̀ bàbá bí. My Baba was Baba B. Almost be all be 40 years, all be 30 something years, then 36, 37 years ago now. Go to about 36 years ago. Nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ náà. Something happened. There was a man from Lagos. Ọkùnrin kan wá láti ìlú Èkó. Very rich man. Ó ní owó. Very lówó gan. Politician. Olóṣèlú ni. Godfather. Bàbá àṣàlẹ̀. In Lagos by that time. Ní ìlú Èkó nígbà náà. Kò tí ì ga ní àwọn Tinubu gbà náà àwọn èèyàn tí ẹ̀ gbà náà. I was very rich. Ẹni ní owó gan. Ọ̀gẹ̀dẹ̀dẹ̀ ni wọ́n gbé dé. They carry him come. Ló ń pò kókó ẹkún àti ló fẹ́ kú. He is crying. Bàbá sì gbàdúrà fún. Baba B pray for him there. Ń bọ̀ gbàdúrà fún tán. When Baba pray for him. Ó regain gbogbo energy ẹ̀ ó ṣe everything ara ẹ̀ sì yá. He regain all the energy and it's okay. After 3 weeks. Lọ́gànjọ́ òru bàbá ní kí mú un lọ sí ọ̀dọ̀ ẹ̀ mú un lọ sọ́dọ̀ ẹ̀ bó jókòó bàbá jókòó wọ́n jọ ń sọ̀rọ̀. Baba was talking to him. Bàbá wa sọ fún yín pé. Baba spoke to him. Dídádúró tí Ọlọ́run dọ̀ọ́dún sáyé. The reason why God still make you to stand. Ó fẹ́ jẹ́ kó sàwọn àtúnṣe kan ni. God wants you to amend some things. Ó ní bàbá sóhun ó kú ni. Ó ti sanwó okú ó kú ó ti náwó wọn ó kú. You are going to die. Ìsìnkọ́ ọmọ kú. There's no way you are going to die. Ṣùgbọ́n ó dẹ ní ìgbàlà. But you are going to be saved. Torí sọ̀rọ̀ pé Bíbélì sọ wípé kò sí ẹ̀ṣẹ̀ kan tó burú jẹ́ ìdí òní ṣe kéde tó wò lé dárí jì. God will not forgive you. Ọlọ́run dárí jì hàn. You will forgive him. Kò sí ẹ̀ṣẹ̀ kan tó lè ṣẹ̀ tọ́lọ́run lé dárí jì. Tábà lọ́lọ́run lé dárí ẹ̀ṣẹ̀ kan jẹ́ irọ́ ni. God will forgive any sin you committed. Níwọ̀n ìgbà tó bá sì mí. By the time you are still breathing. Olùdáríjì ni Ọlọ́run. God. Kó tó wá wà too late. Before it's too late. Ká tó sọ̀rọ̀. Before the word was pronounced. Tètè jáde inú ẹ̀ṣẹ̀ yìí. Come out from that sin. Kó bó jẹ́ pé tó fi pàdánù ayé àti ọ̀run. So that you will not miss the earth and miss heaven also. Ọlọ́run fẹ́ràn arákùnrin yẹn ní o. God loved that man so much. Ṣé ìwé bí àìsàn ti kìmọ́lẹ̀ Sátánì lè lu pa. He was being. Bádẹ̀ fi lè kú. If he died. Kò rí ìjọba ọ̀run kankan wọ̀ mọ́. He will not enter the kingdom of God. Tàbí tó bá fi lè wà láàyè gan tí ò lè sọ̀rọ̀. And if he they accept Jesus Christ. Tí ò lè fọhùn. He cannot. Ṣé àmọ̀ kó di gan tán bá ní ọgbà Jésù òdi ọ̀sán ṣe bẹ́ẹ̀ àmọ̀ kó gba Jésù. Even though they are speaking to by what do you call it? A deaf person. Cry. Ìyẹn ni pé yóò sábẹ́. Describe. Ṣùgbọ́n tó ò lè fọhùn. For if you cannot. Bíbélì ní ẹnu la fi ń jẹ́wọ́.
Through mouth we confess. Ẹnu la fi jẹ́ gba ẹnu rẹ. If Satan can, we and you can. That's over for you. Igbe mo ronú yẹn ò ṣe gangan. I'm thinking. Gba Jésù. You are saying it. Àkókò tó lè sọ̀rọ̀ yìí tètè gbà. The moment you are still talking now, you have see privilege Láti gba Jésù to báyìí. accept Jesus Christ. Ṣé ẹ rí bàbá ìyanu ẹ ṣe bí? That man, so Bàbá ní sọ ọmọ tó fi ra ìjọba ọ̀run rẹ you báyìí. know what your king, your heaven, Gbogbo ilé tó ní pátápátá. every house you have, Owó àwọn kiri. that the money of those people to build, Ó gbọ́dọ̀ ta gbogbo ẹ̀. you must set the house. Fún ọmọ ẹlẹ́dàá The orphanage, gbogbo tó bá mọ̀ bó ń fowó yẹn ṣe. whatever he is using their money to do, Pátápátá everything ó ta sold out, everything. tó gbé fáwọn ìjọ Ọlọ́run. Tó gbé fún gbogbo Give to any kò sí some. kankan tó kù lọ́wọ́ ẹ̀ mọ́. There's no one in his hand. Ó pe gbogbo àwọn ọmọ ẹ̀jọ́. He called us his children. Ẹ lọ mọ̀ ṣiṣẹ́ yín o. Go and be working. Wọ́n ẹ̀ṣẹ̀ gbàdúrà fáwọn sọ̀rọ̀ ọmọ náà tá a bá fi tọ́ tó mátà. The Owó money, tó o bá fi tọ́ àwọn ọmọ rẹ tó mátà. the money you used to care for your children matter most. Bọ́ ọ bá fi owó burúkú yẹn tọ́ àwọn ọmọ rẹ. If you use that bad money to care for your children, À to ń bẹ raise lábẹ́ them, ègún o. they are under curse. Bẹ́ẹ̀ ni ìwọ tó gbàgbára lọ́wọ́ You collect even power from the ọ̀pá ènìyàn kó tó gba ipò tàbí ó fi ẹ̀jẹ̀ ènìyàn débì kan tàbí ó fi ẹ̀jẹ̀ ènìyàn ṣòfò bì kan kí ayé rẹ tó lè gòkè kan. Let me tell you, gbogbo owó tó o ní pátápátá gbogbo tó o bá fi ṣe lójú ẹ̀ báyìí ni ó ti túká. If you kill someone before you get a position, or all those things you used to acquire will soon be vanished in your own presence. Tàbí kí ìwọ gangan ó túká kó yẹn ó wà láyé. Or your own should be Túká. you'll be vanished, and your build will still be there. Gbẹ̀dọ̀ kọ́ yóò wà mbẹ̀. The house will Ṣùgbọ́n be ẹjọ́ tó o bá ti lọ báyìí gbogbo ẹ̀ wà bàjẹ́. But the day you left the earth, all those things will spoil. Gbogbo ẹ̀ wà yẹjú pátápátá. Everything will spoil. Bí gbogbo ẹ̀ sì tán nìyẹn. That's how everything ends. Bàbá yẹn á mọ̀ pé yóò wọ̀ jọ̀bọ̀ ọ̀run torí àwọn tó ń ṣe kó tó kú. We know that Ṣùgbọ́n- he entered the kingdom of God, but Ó fi ẹ̀ á mọ̀ no ìrora ńlá ló bá kúrò nínú ayé. it was painful before he left the earth. Jọ́bú bí ọ nítorí Ọlọ́run. I beseech you, mercy. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run máa dáríjì o. God forgive all sin. Ẹ̀ṣẹ̀ tó bá ti jẹ́ ìtàjẹ̀sílẹ̀. Any sin that has to do Ó with wà bọ́ sí ṣẹ̀ṣẹ̀ mi mímọ́ o. is part of the sin that do not sin against the Holy Spirit, Torí ó jìyà rẹ̀. because you suffer for it. Arákùnrin kan náà wà ní ẹgbẹ́ wa bíbá lọ́yọ̀ state A man was beside us in Oyo State, nílùú Ògbómọ̀ṣọ́ nígbà náà. in Ogbomoso then, Olówó ńlá mọ̀ ni. very rich person. Ọmọ ní kéde kò owó mọ̀ ni. He has money. Ọmọ lówó lọ. He has money. Ṣùgbọ́n nígbà tó yá When it comes, tí àkókò fẹ́ tó the time to ló leave bá the lọ house, ṣiṣẹ́ Olúwa he went to go and do the work of ló God. kọ́ ṣọ́ọ̀ṣì fún CAC Build the house, ló ń sáré big kiri church for CAC, ló ń ṣe gbogbo ẹ̀ doing kiri. everything, Bàbá pè mí nígbà lọ Ìbàdàn. and Bàbá ń sọ fún mi wọ́n ní lágbájá ń sáré kiri báyìí it was eré running up and down. tọ́lọ́run ò rí The eré tọ́lọ́run ò rí. the running up and down that God not see. Ó tètè ń ṣiṣẹ́ bólúwa He began to work for God. Ọlọ́run ò rí. God did not see. Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ You ni. will confess your sin. Bíbò ń fi owó yẹn iṣẹ́ fọlọ́run ó yẹ ó yẹ tí èyẹ ó ti wà nínú òfin ayé That you are using that money to build church. inú ayé ló wà. Confess with your mouth. Ọlọ́run ò nídìí owó rẹ̀ God didn't need your money. ẹ̀mí rẹ̀ ló nídìí àtọkàn rẹ̀. It's your soul that God needs. Ó tẹ́ ń tó nídìí nìyẹn. That's what you need. Jẹ́wọ́ You confess. fílẹ̀ Leave it. bẹ́ẹ̀ ni o ó fi sílẹ̀ ni You will leave your ohun sin. tó o ti gbà lọ́wọ́ ayé wà á fílẹ̀ fáyé. Ohun tó o gbà lọ́wọ́ ayé lẹ̀ fáyé. What if you cannot leave behind what you collect from the world? O ò lè wọ̀jọ́ o ò lè mímọ́. You Ìdẹ̀ni mímọ́. You
wípé That is why he ó said, lẹ́ni tó bá ti nífẹ̀ẹ́ ayé whosoever that love the world, ìfẹ́ bàbá mi ò sí nínú the rẹ̀. love of my father is not in ẹni him. tó bá ti nífẹ̀ẹ́ ayé Whosoever that love the world, ìfẹ́ bàbá mi ò sí nínú rẹ̀. love of the tí father is ìfẹ́ not, bàbá bá fẹ́ wà nínú rẹ̀ if the love of father want to be, ó nífẹ̀ẹ́ Ọlọ́run you will love ó God. ní nífẹ̀ẹ́ ayé. You will not love the world. tó o bá rí arákùnrin tí mo sọ lóògùn mẹ́sàn yìí You see the person I'm second, ọmọ kan sọ́ọ̀sì o he built a big ló ń God. fún ẹ lówó kiri He give them money. bàbá mi kò dọ́dọ̀ bàbá o He didn't come to our father kò then. tó bẹ́ẹ̀ ló ń kọ́ sọ́ọ̀sì kiri He's built a òun church. náà máa wàásù nínú sọ́ọ̀sì He preached in the church. sẹ́ẹ̀rí ńjọ́ náà wọ́n yìí ti sọ fún pé ńjọ́ tí ó bá kú They told him the day he's going to die, ejò ní òrì he will see snake. òun rò pé òun ní rédíò mọ́ He thought I will not see the snake nítorí pé ó ti ń kọ́ sọ́ọ̀sì because he's building kọ̀mọ̀ church. pé òun ayé ló ń gbé lọ́wọ́ You know that you carry things of the kò earth. fẹ́ dẹ́ ní òsì mọ́ ẹ mọ̀ pé àti dilẹ̀ yẹn máa ń bàn lẹ́rù You don't know to become wretched, kó o dilẹ̀ kó wọ̀ jọ́bọ̀ ọ̀run to you to be wretched and enter the kingdom of God. ló bá rédíò nú ọ́fíìsì And you see sickness in the office. rédíò pé You see àwọn sickness. yẹn láwọn ò rédíò This rédíò yìí ó náà rí rédíò yìí ní rí this snake, ọmọ bá àkótó fún rẹ̀ ló wá rẹ̀ lọ́sítù he drove himself to hospital, ló gbé mọ́tò tuntun tó ẹ̀ṣẹ̀ àtẹ́nìkan ọ̀wá ni drove his dáńkà bá wà tí àrọ́bà new car, ló wá rẹ̀ lọ́sọ́sítù drove himself to hospital, ó páàkì sọ́sítù parked the hospital. dókítà ní kí ló dé The doctor said, ó ní mo kàn fẹ́ rest ni just want to rest. mo fẹ́ rest ó kàn ní gbóró rẹ̀ díẹ̀ I ó sì see. wá bọ́ sọ́sítù jẹ́ ó sì kú bẹ̀ ọ̀run àpáàdì straight Going to hellfire straight. nítorí pé kò fún tayé lẹ̀ Because he's not nítorí living the tọ́lọ́run. things of the earth before he lived this earth. bó o bá ti fẹ́ run ayé If you love the things of this ìfẹ́ bá earth, bò sí nínú rẹ o the love of father is not in you. kò sí tó o lè jẹ́ láyé It's nothing you can become on ìfẹ́ this bá bò earth. sí nínú rẹ The love of father is not Ọ- in you. You are a woman. èèyàn lásán You are an ordinary woman. gbogbo being. tó o lè ṣe inú ayé yìí náà ni Anything you can do on this earth, sórí gbogbo agbára tó o ní or the power you have on this tó earth. o bá lò ní Ghana bẹ́ẹ̀ yẹn máa sọ ẹ́ lókùtà ni If you use it, on Ghana, they will stone you to death. kó o sọ pé yes abẹ Ebini kó o wá lọ sí Kútọ́nù and put on you there, kó o lọ gbá ọmọ títì kan létí bẹ̀ and you slap wọ́n máa it, sọ ẹ́ lókùtà pa bẹ́ẹ̀ ni stone you to death. nítorí pé Nàìjíríà ìlágbára rẹ mọ̀ Is on this Nigeria your power? jẹ́ wọ́n á sọ kíní kan fún ọ Let me tell nítorí you, ọba this, tó wá kó mínísítà by the time you leave the minister, tó o ti gbàjọba lọ́wọ́ rẹ̀ that you have been taken from that ọ office, wàá rí pé gbogbo ọ̀tá máa ń fọ́n tí ọ̀lẹ́yìn yẹn ò ní rí kankan you mọ́ will see those people that journey with you, you will not see them ìwọ again. lọ ìlú rẹ kó ra kàkà wọ́n á sọ ẹ́ lókùtà bẹ́ẹ̀ Just go to your village, they will stone you to death. ipò tó wà ló sì fún ọ lágbára He is a position you are that give you power. inú ayé gan ló ti bẹ̀rẹ̀ sí í tẹ́ He is on this earth begin to be shameful. ò jẹ́ nìkan kan níwájú Ọlọ́run You are nobody before God. ó sọ fọ́mọ mi kan lóṣèlú kan ṣe ni o ò sí nǹkan tó ọ jẹ́ o ò ṣe lóṣèlú o ò jẹ́ ṣé ìwọ ni sẹ́nitọ̀ ìjọba ọ̀run ni àbí ìwọ ni Are you the senator tó of the kú kingdom of pẹ̀lú God? sẹ́nitọ̀ òsì tó jẹ́ kí ló fẹ́ ṣe kí fún mi What do you want to give to ó privat kí mọ gán mọ́tò lu Èkó kí mọ gán mọ́tò lọ gbogbo ẹ̀ dúkọ́ ló burúkú kó gbé mọ́tò tí ó pa mí lọ gbogbo ilé lọ ìwọ àwọn tí ò gbọ́ràn sáṣẹ Ọlọ́run àwọn ìkà people that not obey the voice of God, the ordinance of God? òní Today, ọjọ́ ìgbàlà rẹ of your salvation, ọjọ́ ìgbàlà rẹ days of your ọjọ́ salvation, àánú rẹ day of your tó o mercy. bá gbọ́ bóyá o lọ sórí YouTube lọ gbọ́ bó o bá ti gbọ́ báyìí wá dẹni ìgbàlà ni. As you are hearing it, you will be saved in Jesus' name. ohun ayé yìí kì í jẹ́ ni kò í jẹ́ kéèyàn pé níwájú Ọlọ́run. To be perfect I'm before telling God. you Wọ́n ohun sọ ayé ilé yìí adẹ̀ láwọn olóṣèlú Jésù And we have some police that out there that know Jesus Christ. wọ́n mọ Jesus Christ. bẹ́ẹ̀ ni tí wọ́n mọ Jésù They dáadáa know Jesus. wọ́n mọ̀ They know Him. bẹ́ẹ̀ ni ṣé o sì nù ìjọ yìí wọ́n wà nù ìjọ yìí They wọ́n are mọ in the Jésù church. ó jẹ́ jẹ́ pé a ṣe at least wọ́n yìí mọ Jésù They still know Jesus Christ. wọ́n sì mọ̀ wípé And they know He is powerful. ìgbà There's nothing those hospitals can give or nítorí pé wọ́n mọ Jésù because they know Jesus Christ. a mọ̀ pé nínú Jésù ni gbogbo tí wọ́n ní wà. We know that everything they ask is in Christ. ṣùgbọ́n àwọn ìkà kankan wà lásán There are some wicked wọn persons. ò nífẹ̀ẹ́ Ọlọ́run wọn ò sì They nífẹ̀ẹ́ don't ènìyàn love God. They don't love man. tó o bá yìí ti nífẹ̀ẹ́ Ọlọ́run tó o nífẹ̀ẹ́ ènìyàn
ohun ayé ló nífẹ̀ẹ́. If you do not love God and do not love man, you have the things o of dẹ̀ this world, wúlò níwájú Ọlọ́run. and you are not useful before God. òní níbi tá a máa dúró sí ni. This is where we stop today. bó o bá tún di Sunday tó ń bọ̀. When the next week ìwọ tó o Sunday, bá ní question kankan àní o máa kọ́ ránṣẹ́ mi ìmọ̀ bẹ́ẹ̀ sí kọ́ question. if you have a question, you send your question to me. ẹ máa send question ránṣẹ́. You send it, this a Bible study. If you send it, your wà question. níbí láti castigate anybody. We are not here to castigate anybody. no àwa náà ò mọ̀. We are not perfect. àìṣẹ́ ni pípé. We are not perfect. ṣùgbọ́n a gbọ́dọ̀ rìn gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run. But we must work according to the way. ọmọ kan sọjọ́ kan ó ní téèyàn bá fẹ́ lálátakù ní ìsìn ìwọ́sà sọ ní tó dáa wípé ẹjẹ́ àmọ́ ṣe ní tó dáa báyìí ó ní ìmídélé wọn wà fọ́ọ̀tì ẹ jáde wá fọ́ọ̀tì mi jáde yóò tiẹ̀ dáa fún mi ń lè tètè mọ́ màá lè tètè mọ fọ́ọ̀tì mi ń lè tètè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run kọ́ mọ́ mo ń wọ̀rọ̀ àpáàdì èmi tiẹ̀ máa láì kéèyàn máa wá fọ́ọ̀tì mi bóyá tí mo ti ṣe tipẹ́ tàbí tí mo ṣe ní ìsìn tí wọ́n bá sọ fún ọ bá ń sọ ó lè gbé lọ orí rédíò kó gbé lórí gbogbo inú mi ó dùn ó tiẹ̀ dá kó lóra rẹ̀ ọ̀tẹ́ nú ayé ju kọ́ tẹ́ lọ́run lọ. If you see any fault that I've done before, it's good for me to be shameful on this earth than to be shameful in heaven. gbogbo ẹ̀tẹ́ tèmi ìfẹ́ tẹ nínú ayé yìí. All my anything that has to do with shameful, let it be happen on this earth. ẹnìkan sọ ọjọ́ kan bó ní ẹ kò burú ọmọge tí ìwọ ọmọbìnrin tí ń bá sùn ìbọn ta sọ iye ọmọ tó o bá bí ọmọ gbé bọ̀ káyì tí kò wọ Jésù báyìí so àní kò ní lè jẹ́ dènà mi níjọba ọ̀run. I will not stand as a hindrance for me. bó o bá sá pamọ́ tó o sọ Ọlọ́run adé máa fi hàn mí lọ́rùn pé sórí tó dálẹ̀ láyé tó o bójú tó. ká lè tèyà mọ̀ ká tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ rẹ̀ ká jẹ́ pípé níwájú Ọlọ́run ìyẹn ní bẹ́ẹ̀ ni èmi ò bẹ̀rù kankan èmi ò bẹ̀rù ẹ̀tẹ́ kan mi ò bẹ̀rù kankan Jésù ni mò ń sìn gbogbo ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ tara á fi fara náà ni yóò sì dohun àtijọ́ yóò dohun ìgbàgbé kò sẹ́ni tí kì í ṣẹ̀ Jésù sọ fún àwọn tó fẹ́ sọ̀kúta arábìnrin náà ó lẹ́ni tí ò bá sẹ́nu yín kọ́kọ́ sọ̀kúta kìíní gbogbo wọn mọ̀ sá lọ́mbẹ̀ mọ́ ni o. If you are not sin, you first cast your stone. ṣùgbọ́n wọ́n tó o bá lo ẹ̀jẹ̀ ọmọnìkejì láti fi gbéra o ò dẹ́ṣẹ̀ o ìkànnìyàn. If you are using another man's blood to make yourself to arise, you do not sin. You don't sin, but you are evil. yóò sí lára ẹ̀. It's not a part of the sin. yóò sí lára ẹ̀ṣẹ̀ o. It's not a part of the sin. ìkànnì nìyẹn o. You are evil. You are. ó dẹ̀ nílò Ọlọ́run. And you need God. àwọn yẹn ló nílò Ọlọ́run. And those are people that need God. wọ́n nílò Ọlọ́run ọkàn. They need God in their àwọn heart. tẹ́bi ènìyàn jọ. So that they don't count the soul of mo sì man. mọ rántí ìlẹ́kṣẹ̀ tẹ́lẹ̀ báyìí ìlẹ́kṣẹ̀ tẹ́ ń ṣe ní òròdú àgbẹ̀dẹ́ ti ṣe tẹ́ ń ṣe tẹ́ oyin conclusive ìlẹ́kṣẹ̀ tẹ́ ń ṣe lọ́sùn gbàdán. Yes. ti Tinubu àti gbogbo wọn tó ń lọ tí wọ́n ní ká máa pa àwọn tí ò bá dìbò fún wọn tí wọ́n ní ká máa ṣe gbà. God will pay you back. Ọlọ́run máa san fún yín. God will pay you back. ìyà inú ayé ilẹ̀ ti jìyà rẹ̀. Yes, on this earth you suffer. wọ́n tiẹ̀ ti ń jìyà ẹ̀. They are now wọ́n ti ń jìyà rẹ̀. they are suffering. ẹlòmíì kò ní sọmọ tí ó sìn ẹ lọ kọ́ lẹ̀ òótọ́ ọmọkùnrin sọ fún yín kò ní sọmọ tí ó sìn ẹlòmíì nù yín bẹ́ẹ̀ ni ngbẹ bá pọ ọmọ ọlọ́mọ tẹ ẹ dẹ́kúnlẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ nù létí ẹ̀yẹ ń yọ̀ lókè irọ́ ni ẹkún bò abẹ́yìn náà. You make another family cry and you said you thought that you rejoice over your children. ẹ̀yin náà sunkún ká ayé You yín too, you cry at the end of your life. tẹ ẹ bá fi lè pa bẹ́ẹ̀ The less pa àwọn opó lẹ́kún you make the widow tó ní ọmọ méjì two children and they kill him in the politics. wọ́n dẹ̀ pa They kill him in politics wọ́n dẹ̀ pa ọmọ yẹn wọ́n dẹ̀ wẹ̀yìn. and they don't look back. ẹ wá lẹ lọ bẹ́ẹ̀ ẹ lè lọ bẹ́ẹ̀ ẹ jìyà rẹ̀ Thought that you go scot free ẹ lọ like kọ́ that. lẹ̀ You will gbogbo ẹ̀mí tó bọ́ lórílẹ̀‐èdè every soul that orí comes eyín àtọmọ wọn ló ń lọ orí is ìyá coming up. nítorí wípé fún ẹnìkankan láti tàjẹ̀ sílẹ̀ Cannot any innocent blood. ọjọ́ ń bọ̀ lólúwa wí fún The yín day is coming, the Lord says, ọjọ́ náà sì ti dé tán and the day has come now a ṣèdájọ́ orílẹ̀‐èdè that these nations have ṣe been mọ̀ pé done. olúwa sọ January iṣẹ́ God said in January, olúwa wípé and God says ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ tí ó gbé gbogbo àgbáyé tì that will make the whole world to be tí ó locked mì down, gbogbo àgbáyé that will shake the whole wọ àgbáyé that the world èdè kò ní lè bọ́ sórílẹ̀-èdè kejì will not enter another nation. àbólúwa ọ̀sọ́ God says number one olúwa wá ní lẹ́yìn rẹ̀ after
ìṣẹ̀lẹ̀ kan tó èyí. Another things will happen on this nation. Yóò fi mọ̀ yí pé. That all the leader of this is God. Ìkéde yìí ti ṣẹlẹ̀. First one has happened. Yìí tí ẹ mọ̀ pé tọ́lágbára jù lọ ló ṣẹlẹ̀. The one has happened. Àbí ńgbà tó lúwa wí tó orílẹ̀-èdè àwẹ̀ kò sẹ́ni tó lè believe. Ọmọ mi kan nígbà tó lúwa sọ ó lòun wo ẹ tó ń sọ báyìí pé wẹ́ tó ní bàbá alálà ló sọ ló fi believe tó wáyé pé kìíní bóyá lẹ́nu kò sí lè bọ́ sí country mi kéèyàn má lè bọ́ sí country mi. For someone not to go to any country. Kéèyàn má lè bọ́ sí country mi. Corona ò sí ìdè àti ìmọ̀ tí ń jẹ́ corona gbà náà end of December ló tó dé. Olúwa ló ń gbé ilẹ̀kùn gbogbo àgbáyé tì tí orílẹ̀-èdè kò fi nílè bọ́ sí orílẹ̀-èdè kejì bẹ́ẹ̀ ni títí di oṣù kẹfà ọdún tí èso oṣù kẹfà láti fẹ́ bọ́ sí tí orí kan tó ṣí ẹ máa wo nígbà tí wọ́n bá ti pé kí wọ́n máa fò káàkiri pé kiri kan yóò bẹ̀rẹ̀ lóṣù kẹfà ni yóò bẹ̀rẹ̀. Máa lọ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run lẹ́yìn náà ni tí Ọlọ́run sọ pé yóò ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yóò wá ṣẹlẹ̀ ìyẹn ni yóò wá lágbára ṣùgbọ́n kò sí nǹkan kan tí ó ka àwọn mẹ̀kúnnù níbẹ̀. Nothing will get to the less privileged. Bẹ́ẹ̀ni Olúwa ló ń fi àjùlọ ẹ̀yin olórí. God say we show. Ẹ lè má gbọ́ mi sẹ́yìn mọ̀ pé wòlíì tiwa àti ìdébì kan ṣùgbọ́n ntọ́lọ́run bá sọ á sọ. Whatever God say we tell you. Ẹ wàá mọ̀ pé wòlíì sì wà lórílẹ̀-èdè. You know that the same prophet. Ọlọ́run sọ pé òun ó ṣe nǹkan lórílẹ̀-èdè yìí tó ń fi àjùlọ gbogbo ẹ̀yin olórí orílẹ̀-èdè. Ọjọ́ náà dé tán yóò sì ṣe. It will come. Tàgbáyé ti ń lọ báyìí. Olúwa ní afẹ́fẹ́ yẹn yóò kàn fẹ́ náà ni. The breeze. Yóò sì dáwọ́ gbogbo dúró. And we just stop. Bó sì wá náà ni ó sì lọ. Way has come is just. Tá ń wá oògùn kiri tá ń wá gbogbo ẹ̀ kiri tá ń sáré kiri. Bó sì wá náà ni ó sì lọ. Way come it will go. Bẹ́ẹ̀ ni nítorí kọ́lọ́ fi àjùlọ ayé ni. For God has shown his ó lọ́wọ́ yín náà lẹ́yìn ìṣera yín yóò ní dá sí gbọ́ bó ṣe wá ní òsì lọ. The way it's come. Ọlọ́run sì ń bẹ lórí ìtẹ́. God is on the throne. Ọlọ́run sì ń fara àwọn wòlíì rẹ̀. God is to show himself to his. Wọ́n jẹ́ àwọn tẹ́ ń gbọ́rọ̀ wọn lórí. Person you hearing from the Ọlọ́run sì ń pẹ̀lú àwọn tí. God is still. O lè déwájú mi kọ́ lọ́mọ́ fi náà rẹ̀ hàn mí. You may come to me and God will say. Àwọn àka ènìyàn wọn ò fẹ́ ríran wọn torí wọn mọ̀ bú ní ìsìfẹ́ ń fẹ́ dọ̀tá rẹ̀ yóò dáa fún ọ. Bẹ́ẹ̀ ni ìwà tí ó bá ti pa ẹnìkejì lára mọ́ lù. Any attitude that will affect another person. Kò sẹ́ni tó pé lóòótọ́. Nobody is perfect. Ṣùgbọ́n má jẹ́ kí ẹ̀jẹ̀ ẹnikẹ́ni tọwọ́ rẹ bọ̀. Don't allow a blood to share in your hand. Ṣàánú fún ènìyàn. Show mercy to someone. Gbogbo ẹni tó bá mọ̀ pé ó nílò àánú ṣàánú fún. Anyone that need mercy, show mercy. Àánú tó o bá lè ṣe. Any mercy you cannot show. Má fi ìkanra sí. Jẹ́ kí wọ́n mọ̀ pé ò ní ṣe ni. Then don't let them know that. Bẹ́ẹ̀ni àbá wọ́dọ̀ mi. Ẹlòmíì ọ̀dọ̀ mi ń jọ mi yóò ní dádì ẹjọ́ mi ò tí ì jẹ ìmí kò sówó lọ́ọ̀ àbí. Nígbà tí má dé $850 nínú àkáǹtì gbogbo. Ṣùgbọ́n mo Ọlọ́run rí mi àbí ọ̀tán. Kò sí nǹkan tó ṣe sí. Gbẹ̀yìn mi sì bọ̀rọ̀ àdúmọ̀ wọnú ilé mi lọ. Ọ̀ bá àmọ́ á bú mi lẹ́yìn. Kò sí dọ́kàn mi. Nítorí pé kì í ṣe ìwọ lọ́wọ́ kọ́ wà náà lọ́wọ́. Seek for help. Ṣe tó o bá lè ṣe fẹ́ nìyàn. O ò lè tẹ́ wọn lọ́rùn o. You cannot please them. Ẹni tó fún tẹ́ sọ̀rọ̀ sí ọ. He will still be there. Tí Ọlọ́run bá fún ọ tó o bá nífẹ̀ẹ́ kọ́ Ọlọ́run ó ṣe fún yóò dára fún yín o. Ìmọ́lẹ̀ yín ọ̀tọ̀ yóò sì ògo Ọlọ́run ó bù jáde. Ní ọjọ́ Sunday tó ń bọ̀ pàdé wa Bible study mí ní aago 6. Ògo Ọlọ́run yóò tọ̀ nínú adé. Ní àárọ̀ program ńlá kan yóò bẹ̀rẹ̀ deliverance program fún odidi ọjọ́ méje 11 lálẹ́ tí di aago kan òru 11 till 1 pàdé mi kájọ gba ìtúsílẹ̀ gbogbo ìwọ bóyá tí Sátánì dè tí ó gbó dè ẹjẹ́ àjọ gbàdúrà ká gba ìtúsílẹ̀ níwájú Ọlọ́run yóò dára fún wa ní alẹ́ ọ̀la náà Bible study wà ní aago 6 p.m. tó bá jẹ́ Wednesday náà hour of miracle náà wà
ní agbára Ọlọ́run tó tún wà lọ́sẹ̀ ìdíyẹ gbogbo ìsìn ìrọ̀lẹ́ wa ti alẹ́ hour of life wa ó ti cancel ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́sẹ̀ tá a fẹ́ bọ́ sí nítorí special program yẹn láti Monday to Sunday lágbára Ọlọ́run ó rí tí ẹ ṣe ń bẹ̀ ìyanu yóò sì ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ máa gbé omi síwájú màá máa gbàdúrà sí ìmọ̀lẹ̀ yẹn ọ̀tọ̀ Ọlọ́run àṣẹ kó máa bá yín lọ kẹ́ ra àánú gbà ìyanu kó ṣẹlẹ̀ yóò sì dára fún yín Jésù Olúwa wa. Aláàbí ìrìnsẹ̀ lórí yìí o. Ṣàdúrà ń sàmì lọ́pọ̀ ń ṣe wọ́n ní dáhùn sí ní ṣọ́ọ̀ṣì.